Bantaba Ganiba bantaba Ganiba ọfankọ was chosen and I was so happy because ọfankọ n aka eyi hadere there will be a traffic for about three to four hours from Tantra to ọfankọ round about lorry bay zua lorry bay move kuma there was a time ma nhadere ya ayi ya akamata mu shiga chike mu goya so of ofin na mu goya ya ara naam because mba kaba rua na ya ayẹ ya wuche de su kuma all these things na some of them na it is caused by our indiscipline attitude chicken community na indiscipline attitude na. anyi gutters <laughs> nakamun ruwa yebi chicken betu ndede ana ahadere kaaga ni woni yedochin boola na yeba abiyan shikamon nje kazuba chicken gutter bayi bayi yi akana kuma with a small little idea of mine layman point of view i m not, not a civic engineer de i ko see kamo gutter na one de ke in a ọfankọ round about na the gutter is too small for the volumes of water that passes through it ka gani ruo kuma e bɛ samoa nyaba e ni hwɛ ɛ na azuwa ka gani and e is not healthy for the people living around especially akwai wo ni school uh, anglican school na awoze na. Kèyí háa dérè éé hakàn gàn na yàrá nà nkàazókà gàn jìkìyún sùn bẹ́ẹ̀ yíba so wọ́n um, gẹ́dùkàá wọ́n the gan man chẹ́ the new esun gan man chẹ́ yáayé a yà move around with the greater akra ndadumọ̀ director with my chief ní kòtí boyí da sí kẹ ẹnna yàá wò e took ẹtọ́ within the greater akra to make sure come on na whatever that is going wrong na he will also get involved to make sure come on greater akra is flat free máa bàbá máa gòdì mí kìkọ́ rẹ̀ àlè bàá.